ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tí wá ti ń gbọ́ mi, ẹ káalẹ́ níbikíbi tí wá ti ń gbọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo yín pátá ni mo kí. Dórí bàbá mi Professor Banji Akintoye àti bàbá mi Sunday Igboho Jẹ́kọ́mọ̀ 1. Ilẹ̀ Yorùbá táwọn wò náà yìí á tẹ̀wọ́ wa lágbára Ọlọ́run. Ní ọdún yìí ni iná máa tẹ̀wọ́ wa. Ṣé rí, mo gbé yín wá sí ẹ̀gbẹ́ Port Authority ni, màá sì wọnú bẹ̀. Ó ní kankan tí fẹ́ fi wọn gbogbo ọmọ káàrọ̀ òjìrè nítorí àwọn ọba kan wà. Wọ́n sọ pé ta wá dá dúró, kí la á máa jẹ, kí la á máa mu, kí la fẹ́ fi máa ṣayé. Ṣé rí àwọn ọba yìí, àwọn gangan ló tà wá sóko ẹrú. Ọba Nàìjíríà ni wọ́n, ó ń ṣe ọba Yorùbá. Àsìkò yìí wọ́n máa consume sínú Nàìjíríà ni, because àwọn ọba kan ó ti dìde, wọ́n sọ pé gbogbo nǹkan tá à ń jà yìí ni pé terrorist ni wá. Ó ń kà wá ní terrorist. Ọlọ́run bá sọ nínú Suratul Qamar. Ọlọ́run bá sọ pé fàkẹ́fà kánà àzábí wọn nùzùn. Ọlọ́run bá sọ pé báwo ni ìbínú èmi Ọlọ́run ṣe rí lórí ọmọ èdè ènìyàn tó fìyà jẹ ọmọ èdè ènìyàn. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sórí àwọn ọba yẹn. Àwọn ọba tó wá support struggle wa, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sórí wọn. Mo dìídì gbé yín wá sí Port Authority ni láti lè wá yànnà náà nǹkan ní pé tá wá dá dúró lénìí. Àǹfààní pọ̀ fún wa, àǹfààní pọ̀ fún àrọ́mọdọ́mọ wa tá à tẹ̀ tí bí tó ń gan òtẹ̀ tí lálá ní pé òun máa wá sí láyé. Àǹfààní pọ̀ fún gbogbo ọmọ káàrọ̀ òjìrè. Owó àbú ni àbú fi ń ṣe àbú lálejò. Owó wa ni àwọn Haúsá Fúlàní àti àwọn British òun ló fi ń ṣe àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn politician ilẹ̀ Yorùbá, òun ló fi ń ṣe wá lálejò. Ṣé rí Port Authority wa tó ń pè ní Nigeria Port Authority, a sì máa change orúkọ ẹ̀ sí Oòduà Port Authority. Láìpẹ́ yìí a máa change orúkọ ẹ̀ sí Oòduà Port Authority. Kò ní jẹ́ Nigeria Port Authority mọ́ lágbára Ọlọ́run. Under Port Authority yẹ a ní complex méjì. A ní nǹkan tó ń pè ní Apapa Port Complex. A dẹ̀ ní nǹkan tó ń pè ní Tinkan Island Port Complex. Ibi tí wá wà yìí sìn Tinkan Island Port Complex ni. Màá sì gbé yín lọ sí àwọn tó kù. Ṣé ń rí wọn? Ṣé ń rí gbogbo àwọn tó kù? Ṣé ń rí àwọn tírélà yìí? Wọ́n fẹ́ lọ ṣe kí ni? Wọ́n lọ sínú port. Àwọn empty trailer wọ́n wà ń bẹ̀. Àwọn èyí tó gbé igi àtọ́gbẹ́ fẹ́ export jáde kúrò nínú location 419 ó wà ń bẹ̀. So àwọn náà lélẹ̀ tẹ́ ń rí wọ̀nyí. Wọ́n máa sì gbé yín lọ síwájú. Under Tinkan Island Port Complex a ní báàtì bíi 3, 5, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17. 17 baht náà ní 17 baht. Gbogbo ẹ̀ náà ni màá yọ̀nàná, gbogbo ibẹ̀ náà ni màá mú yín dé. Màá mú yín dé ibi bẹ̀. Ibi tẹ́ ń wò yìí, ibi tẹ́ ti rí àwọn tank farm yìí, oil farm yìí. Ibẹ̀ ló ń pè ní Ìbáfọ́n jetty. Ibi tí Ultra Large Oil Carrier, ibi tí Ultra Oil Large Carrier, ibi tó máa ń bàtì sí, ibi tí ship yẹn máa ń bàtì sí. Ẹ ṣe ti rí àwọn ship yẹn. Ṣé ń rí wọn? Bí a ti extend ẹ̀ ó tẹ̀tí dábẹ́. Alhamdulillah ó tẹ̀tí dábẹ́. Ṣé ń rí wọn? Ibi báyìí tí ń fi wọ́n yìí ń sìn, sáàdì ibi báyìí ń sìn, ibẹ̀ ló ń pè ní Ìbáfọ́n jetty. Ibi báyìí ń sìn, ó ń pè ibi báyìí ní PTML, Port and Terminal Multipurpose Limited. PTML yìí àwọn shipping company kan tó ń pè ní Green Madi Shipping Company. Tẹ́ wá wo ship yìí sìn, ẹ máa rí pé Grand Tina lélẹ̀ ship eléyìí sìn, ship eléyìí tí mi fi wọ́n yìí sìn tó ní white lórí, tó rí white lára, tó ní blue lórí. Wọ́n ń pè ní Grand Tina lórúkọ ship yìí. Ship yìí wọ́n ń pè ní Roro.
roll on and roll off. Roll on and roll off. That is ship tó máa ń gbé mọ́tò tó máa wọlé, mọ́tò tó máa jáde, òun ló ń pè ní róró. Roll on, ó máa roll ẹ̀ sínú ship, ó máa tún roll mọ́tò yẹn jáde. Ship yìí tẹ́ṣe rí ship yìí ń sìn, ó ń gbé mọ́tò not less than 6,000 cars ló ń gbé. Gbogbo ẹ̀ náà máa yọ̀nà náà lè rìn. 6,000 cars ni mọ́tò yìí ń gbé. Container tó ń gbé, ó ń gbé 2,500 containers ló ń gbé tẹ́ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ta ló wà ní ship yìí? Àwọn Italian, àwọn náà ní ship yìí. Terminal wọn lélẹ́yìí. Ẹ ti rí gbogbo àwọn equipment wọn, àwọn port facilities wọn tó rà láti lè fi máa gbé 20 and 40 feet container, láti lè máa load ẹ̀ sínú ship, láti lè máa discharge ẹ̀ látòrí ship. Eléyìí tẹ́ wá ń rí bí báyìí tó ní white àti black yìí, wọ́n ń pe òun náà ní róró. Eléyìí mọ́tò nìkan lélẹ́yìí ń gbé, kò kí ń gbé container. Ẹ ṣáà ti rí, kò kí ń gbé container. Mọ́tò nìkan lòun ń gbé, kò kí ń gbé container. Mọ́tò tó dẹ̀ ń gbé, ó ń gbé no less than 7,000 cars ló ń gbé, nítorí inú ẹ̀ tóbi gan. Inú ẹ̀ tóbi gan. Ó yá, a máa wá ṣe estimate lórí eléyìí tí mi fi wọ̀nyí ìsìn. Ẹ já ṣe estimate lórí ẹ̀. Tí ship wa ti dé, tó tẹ̀dó dé, ó máa ti kọ́kọ́ submit nǹkan tó ń jẹ́ bill of lading. That's gbogbo àwọn document, container àti cars tó gbé, ó máa submit ẹ̀ sí àwọn NPA tó ń pè ní Nigeria Port Authority. Ó máa submit ẹ̀ fún wọn so that àwọn mọ́tò yẹn, àwọn NPA, ó máa lọ submit àwọn mọ́tò yẹn, ó máa lọ submit ẹ̀ sí Nigeria Customs Service. Nigeria Customs Service, àwọn ló máa estimate iye evaluation, iye tí mọ́tò kọ̀ọ̀kan jẹ́. A ní 2006 model, 2007 model, 2015 model. A ní 2008 model, 2010 model. Each model ó ní àwọn NPA ló máa ń gbawó lórí ẹ̀. Nínú ìwádìí mi tí mi ṣe, mo discover pé 2005 model tó wá gbé wá, ó máa ń gba 30,000 naira lórí mọ́tò kọ̀ọ̀kan. Lórí 2005 model, ó máa ń gba 30,000 lórí ẹ̀. Lórí 2005 dé 2010, ó máa ń gba 30,000 lórí ẹ̀, lórí mọ́tò kọ̀ọ̀kan. Ẹ wá rí láti 2010 dé 2015, ó ń gba 50,000 lórí ẹ̀, lórí mọ́tò kọ̀ọ̀kan. Láti 2015 dé 2020, chassis new one, ó ń gba 100,000 lórí ẹ̀. And the ship yìí tẹ́ṣẹ́ ń wò yìí ń sìn, most of the cars tó máa ń gbé wá, àwọn chassis ni ló máa ń gbé wá. Àwọn chassis new one ló máa ń gbé wá jù. Àwọn container tẹ́rí lórí ship yìí, àwọn bí 2010, 2005, 2013 model, òun ló máa ń wà nínú àwọn 20 feet and 40 feet container tẹ́ ń rí lórí ship yìí. Ẹja wá calculate ẹ̀, ẹja calculate ẹ̀, ẹja ní pé 100,000 times 3,000 cars. 100,000, ṣé ń gbọ́ mi? 100,000 times 3,000 cars tó jẹ́ chassis. Ó ní iye owó tó jẹ́ bẹ́ẹ̀ yẹn. 50,000 tó ní 50,000 wà, tó ní 25,000, tó ní 30,000 wà. Táwa ní pé àwọn ilé tó kù, ó ní tó ní 50,000, tó ní 30,000. Táwa times ẹ̀ times 2,000. Eléyìí ń gbé 5,000 cars, eléyìí ń gbé 7,000 cars. Ṣé mo pé eléyìí kò ní container nínú,
wá ilé ní kọ̀ǹténà nínú. Ẹ má jẹ́ tẹ́nibọ̀dì tọ̀ yín jẹ o, ẹ má jẹ́ tẹ́nibọ̀dì tọ̀ yín jẹ. Iye owó tí àwọn shipping company, nítorí àwọn shipping company yẹn ó ti charge àwọn importer tó ní ẹrù, gbogbo àwọn kọ̀ǹténà yìí àwọn importer ló ní. Ṣé ń gbọ́ mi? Àwọn importer ló ní. So àwọn shipping company ó ti charge àwọn importer owó freight, ó ń pè ní freight, ó di charge wọn. So àwọn shipping company yìí àwọn náà máa san, àwọn shipping company yìí tó ní ship yìí ó máa sanwó ship. Àwọn importer, ṣé ń gbọ́ mi? Àwọn importer ó máa san owó container àti owó cars. Gbogbo ẹ̀ náà ni àwọn importer, gbogbo ẹ̀ náà ló ti sọ fún àwọn shipping company. So àwọn shipping company yìí ó máa represent àwọn importer on behalf àwọn importer. Nígbà míì dẹ̀ ní àwọn importer ó lè gba àwọn nǹkan tó ń pè ní clearing and forwarding agent láti lọ clear ẹrù wọn nínú port. Ó wá ní fún àwọn shipping company, ó ní fún wọn ní owó ẹrù, owó freight, owó ship tó máa fi gbé láti Singapore, láti Dubai, láti China, láti USA. Owó ship nìkan náà máa sọ fún àwọn shipping company, àwọn importer yìí. Owó ship nìkan náà máa sọ fún àwọn shipping company. But owó ẹrù yẹ ọjọ́ máa negotiate pẹ̀lú àwọn shipping company. Tí kò wá táwọn shipping company lọ́rùn, then àwọn importer ó máa wá contact àwọn freight forwarder tó ń pè ní clearing and forwarding agent. Clearing and forwarding agent òun náà máa pè láti lè lọ clear ẹrù wọn nínú port. Nísìn mo wá fẹ́ yànnàná iye owó tí Nigeria Port Authority, iye owó tariff tó ń gbà lọ́wọ́ shipping company. Ẹ já ṣe báyìí. Mi ń bọ̀, ẹ má bínú o, mo extend the camera ẹ̀ ni, ẹ má bínú torí Ọlọ́run. Gbogbo ẹ̀ pátá la máa yànnàná lẹ́nìí. Nísìn mi ń bọ̀, ẹ má bínú o.